gbogbo ẹbí. Ó ṣe fòdílé ó tún ṣe fàlejò. Àrídùnnú ni aya Alasi jẹ́. A ò ní wá ọtí láàrin wa. Bí a bá ti lẹ́ni nínú ẹbí, ó máa ń ṣọdún dandan ní kábàáyọ̀. Àdùnnú bá wáyé ní Omolara. Ó ti ṣọdún èyí wá ṣàmọ́dún. Wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Ìyá Sábì wá fọwọ́ pawú. Wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Wá fàlàáfíà ló lé ayé pẹ́. Wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Lọ́dọọdún làwọn rọyẹ ròdì. Wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Òkè òkè lẹ́kùn rú sí. Wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Ó máa nírèlẹ̀ láéláé. Wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Ohun tá a bá ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún ìlà ń pè lọ́dún o. Ọdọọdún ìlà àrọ̀yẹ. Ọdọọdún ìlà àròòrù. Ọdọọdún ìní lásán ológun lógún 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 o. Ọdọọdún ìní kàn ń so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdún kan ò wá níjọ ká mọ́ ṣe ìrọ́mọ òbí lórí àtẹ. Òní ọjọ́ ìkẹsàn-án oṣù kẹsàn-án ọdún. Ìní ṣàyájọ́ ọjọ́ tí a bí Omolara aya Alasi sínú ayé mi. Ọjọ́ ayọ̀ ìlò níjà o. Ayọ̀ rẹ ò mọ ní ìbànújẹ́ lórúkọ lọ́rùn ọba. Èmi ò dédé wá o ìyá Sábì. Mi ò dédé bọ́ sí gbàgede. Àwọn ẹbí rẹ ni wọ́n rán mi wá bí. Wọ́n nítorí bó ti dára nílé. Wọ́n ló tún wuyì láwùjọ. Aṣọ yìí rẹ ò wá ní fàyà láṣáda ní wáyé. Aya ọlá Alasi wọn ni mò ń ké sí o olóríire. Dẹ́kun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Mo fẹ́ tẹ̀kọ̀ létí, mo fẹ́ rèé àwọn bàbá rẹ̀. Ìbàdàn níṣẹ́ ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ìbàdàn Mẹ́sì ọgọ́ nílé Olúyọ̀lé. Ìbàdàn ọmọ ajórosùn, ọmọ ajẹ̀gbín o. Ọmọ ajẹ̀gbín jẹ́ ìkara wọn máa fi ìkara ń fọ́rí mu. Ìbàdàn májà májà tí kára wájú lẹ́rù o. Ìbàdàn ń mẹ́rù ẹrù rẹ̀ ń mẹ́rù. Ṣé bẹ́yìn là bẹ́rù mẹ́rù lójú ogun. Ọmọ agbọ́ sásá ogun mọ́mọ́ sá. Agbọ́ yàyà ogun mọ́mọ́ ya. A kì í wáyé ká mọ́mọ́ lárùn kan lára. Ìjà gbóró láàrùn Ìbàdàn. Ìbàdàn ìlú òjò. Ìlú Àjàyí. Ìlú Ìbíkúnlé. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun. Owó ṣòkò tó kẹfẹ́rẹ́ bí ìjà. Bọ́ ọba mẹ́rẹ̀ wọn. Ó lè máa wàdà wọn. Bọ́ ọba máa wàdà wọn. Ó lè máa yí ní ike wọn. Bọ́ ọba wá máa yí ní ike wúkọ́ o. Ó lè máa yí ní padà. Ìbàdàn lọmọ ọmọ láyípo. Láyípo sì ní bàbá Ìbàdàn. Ọmọ aróló owó. Ike mi ò jọ tọ̀yà kí wọ́n mọ̀ ṣe pé mi fọ́yà. Ike mi ò jọ tòṣà kí wọ́n mọ̀ ṣe pé mi fò ṣàláwẹ̀. Ike mi wá ní ike àmúṣe ìyọmọ oníkẹ́yìn gẹ́dẹ́. Ṣọ̀bọ́yọ̀ké ọmọ àríkèyàn gbọ̀ngàn. Òjò láró mi wẹ̀ nílẹ̀ àrólú. Ó tún fi ìyá o. Aya ọlá Alasi jẹ́ ń bá ọdẹ́lé ọkọ rẹ̀. Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun níṣẹ́ ilé olówó orí rẹ̀. Ìwó olódò ọba ọmọ tẹ́ni gbọ́lá o. Ọmọ tẹ́ni kì í tó mèrè. Ìwó ìwó ìwó. Ìwó tó dídẹ̀rẹ̀ pé lọ́jọ́ sí tẹ́nu rẹ̀ kákò róbótó. Onídẹ̀rẹ̀ ó sì jẹ́ mọ́ mi Ìwó gbégbà lọ. Àgbẹ̀ ní ìyá ọmọ lọ́la ti ṣákẹ́kẹ́ o. Àgbẹ̀ ní ìyá ọmọ lọ́la ti dàbàjá. Àgbẹ̀ ní ìyá ọmọ lọ́la ti wàkùwà bẹ ìdìdì sẹ́nu abẹ́ jẹ́jẹ́jẹ́.
ọmọ olólà ti fẹ́ jẹ̀wẹ̀ èrò jẹ̀mí àgbébẹ̀ bá ti dodo ọba kẹ́ yára dúró ojú òró wọn kì í jẹ́ kẹsẹ̀ ẹyẹ ó tóbi ìrọ̀kẹ́rẹ́ wọn kì í jẹ́ kódò ọba òtòrò kí làbá búbọ̀ ṣùkárò bújagun òòṣà méjèèjì tí bẹ ní ìwó wọn kì í jẹyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́ pálábásì ilẹ̀ Ògùn ni wọ́n tọrọ lọ́wọ́ bàbá tẹ̀ yìí ìwó tí ò ní lákùn tí ò ní kọ́kọ́rọ́ o ẹrú wẹ́wẹ́ ni bàbá yín fi ìwúwo lé nílé ọlọ́ṣun àṣeyí ṣàpọ́dún o ìyá sábì kọ́ gbóbi olúgbogbo sí igbó kọ́ gbóbi olúgbogbo sí igbó kọ́ gbóbi àgbà kan nílé Ifẹ̀ lọ́jọ́ sí tó fọmọ owó ṣòde ọrùn owó ọ̀hún yọ títí owó dókìní kò wá sí bọ́ọ̀tì pẹ́ láyé tó ọmọdé báwọn ké oníṣòro nírè là á sọ̀rọ̀ àtàrẹ nínú ayé bí ire la ó mọ̀ fi péré rẹ̀ láṣẹ àdáni wáyé.